you know, Saturday is for celebration, it's for party, it's for all and bear. As they go, you know, on EAS TV. So guys, it's one of our colleagues that's having his wedding today, Mr. Waliu'S Congratulations to you and your beloved wife on this great occasion. I'm not here alone. I am here with my sugar boy, my handsome guy on the red carpet host. Hey, what's up, Tiga? How you doing? I'm fine. Look good and glam. Thank you so much. I love your makeup. Thank you. You're not looking bad. Why are you looking like you haven't want to marry? Eh? You know. Tell us why you are all this makeup. You know, as Lizzy Oluwatomisin as I am, I love to look good, look cool, look sexy, look beautiful. Yes, now my fans are here, they're watching me. So I need to look good for you guys. You know that? You know what I'm saying? A round of applause for Lizzy. Yes, now. Yeah, so Lizzy, what's happening? Oh, like I said earlier, I said it's one of our colleagues' wedding, Mr. Waliu'S. A big congratulations to him. We've heard it on EAS TV. We bring to you the best events coverage, weddings, birthdays, so many occasions, from the red carpet to the main event, from the beginning to the end. You know how we do it. Yep. So Lizzy, we are in a wedding. Yep. We have to ask you a question. Okay. How does it feel? Like, how will you feel? For example, you have marriage. Alright. Then your husband say he wants to marry another wife. How will you feel? You know you are meant to support him. Will you support him? I know. Why? I need to be his main priority. Like, I don't want another person. It's just me alone till death. You alone to death? Yeah. Anyways, I give for a marriage counselor. Lizzy is here. I beg. Give me the best Stop whining me, stop whining. you. Okay, on EAS TV, giving life to event reportage in a unique style. And subscribe to our YouTube channel on EAS_TV. Follow us on all our social media platforms at Events Artistry NG. With me, I have Mr. Toib Amusan, which is the brother to the bride. So, Mr. Waliu'S, báwo ni ṣe ṣe lọ́jọ́ tó ní? Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tí ó mú ọjọ́ òní dúró. Inú wa ti ẹ̀dùn púpọ̀ nítorí bọ́lọ́run ṣe ṣe òjò rọ̀ lónìí náà tó já sí pé ìtura ló mú wá fún wa. Ó sì tún wá dúró náà. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Èyí tí a wá ń ṣe lénìí, Ọlọ́run ní jẹ́jọ́ bá ní jẹ fẹ́ni kọ̀ọ̀kan wa. Yóò wá jẹ́ ìdùnnú fún àwọn níyàwó àti gbogbo àwọn tí wọ́n wá ní máa jẹ́ ìdùnnú fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní bá ní jẹ́ ń bẹ̀. Ọlọ́run ẹ̀sìn wa jẹ́ ó gba abáwá náà.
ìdùnnú rẹ̀ bẹ́ẹ̀ kò ní mẹ́lẹ̀ nìkan kan wà àwọn tí wọ́n ṣe ìyàwó lónìí náà Ọlọ́run bá dùn wọ́n nínú kalẹ̀ yóò bá dùn wọ́n nínú kalẹ̀ yóò bá gbogbo tí wọ́n fẹ́ ìdùnnú tí ẹ̀ máa ń lẹ́nu ìyàwó Ọlọ́run jẹ́ ìgbà ń bẹ̀ lọ́dà ní àtàwọn àfáà tí wọ́n wá ní kọ́lọ́run bá dé ẹnìkan kan wá ojú ìyàwó ilé ọkọ kọ́lọ́run bá dé ẹnìkan gbogbo táwọn ní tí ń bẹ̀ kọ́lọ́run bẹ èso igi kọ́lọ́run bá ṣe ń bẹ̀ wọ́n láìpẹ́ láì jìnà orí tuntun lọ́tún lóòsì kọ́lọ́run bẹ máa wọlé tàn wọ́n wá ọlọ́run ìwájú ọ̀lọ́lá ọ̀là kò wọ́ta ilé abúlá ilé ààrùn ìgbàsákùnrin á dúpẹ́ lórí gbogbo wọn tí a pè tí wọ́n wá àti ilé ẹ̀kọ́ àti àwọn ọ̀rẹ́ ìyàwó àtàwọn ọ̀rẹ́ ẹ̀kọ́ tí a pè wọ́n tí wọ́n dá a lóhùn tí àbúrò rẹ̀ ṣẹlẹ̀ sẹ́nu rẹ̀ bá a dúpẹ́ ọlọ́mọdé àgbà ní ìbàdà fún wọn àkí gbogbo wọn ẹ ṣeun ẹ̀yin náà tẹ́wọ́ bá a ṣe náà a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà ẹ ṣeun gan-an o. Òdòdó kan ń bọ̀ nàgbà látàkọ́jọ́ òdòdó ìdára púpọ̀ òun láti ṣọ́ra máa ní ilé ìrìnàwọ̀sọ́. Ẹ dárúkọ bí ní orúkọ ẹbí Adéyẹrí àǹkí. Hello àǹkí ẹ kú ilé o ní agbára tọlọ́run àṣepọ̀ wa ìbànújẹ́. Bàbá Adéyẹrí kí lè wá ṣe ta ni yín níbo lẹ ti wá ẹ sọ fún àwọn ìpínlẹ̀ kan náà. Àwa ní ẹbí Adéyẹrí Gbùdú a wá sí ọ̀dọ̀ yín láti wá mú àbúrò wa tí ó wà ní ọ̀dọ̀ yín kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Ọjọ́ àpàtàkì fún màmá yìí sí yẹn. Hey people, still at the event on EAS TV called celebrating Waliu'S and I have here with me the founder of Waliu'S Newspaper. You're welcome on the show, sir. Welcome, thank you. Yes, sir. Yes, sir. Mo fẹ́ mọ̀ yín dáadáa pé báwo nínú iṣẹ́ dùn sílé lọ́jọ́ ti tòní yìí tí Waliu ń ṣègbéyàwó. Inú mi dùn gan-an sì ni pé mi ò mọ Waliu rí tẹ́lẹ̀. Mo lọ sí party kan ní town hall. Mo wá rí program tó ṣe, mo wá rí pé ó fine. So mo wá ní ṣé kò dùn náà ti ṣe léyìí? Wọ́n wá ní kọ́ lọ pẹ́ tó ṣe booklet wa pamphlet. Wọ́n wá dé òun. Wọ́n wá ní ìwọ́n ló ṣe ókè máa gbéṣẹ́ fún ẹ. So bí ṣe gbéṣẹ́ fún nìyẹn nígbà tí fẹ́ launch the first community newspaper textbook in Nigeria. Èmi ni mo ṣèwé yẹn ní February 1st. So ló ṣe gbogbo pamphlet gbogbo banner and very respectful ọmọ dáadáa ni. So àtìgbà yẹn mo ti ní love fún. So nígbà tó yá ó dà ó máa ń pè mí ó máa ń dúpẹ́. So of recent ó kọ̀ dà bá mi kí tó lọ sí àgbẹ̀ òun fẹ́ ṣe ìyàwó kò yẹ kí n dáre nítorí pé mo yẹ láti Mẹ́kà ni. So wá ní òkè ọmọkùnrin mi ń ṣọmọ kékeré jẹ́ kí n wá láti ọ̀nà ẹ̀. But I'm very proud of him and the wife. They have visited my office several times and mo fún wọn ní advice oríṣiríṣi about marriage when I was told that they were going to get married. So gbogbo nǹkan tí mo ń gbọ́ pẹ̀lú báyìí náà ọmọ kékeré ni Ọlọ́run ajẹ́kànráyọ̀ ní ìyàwó náà. I'm very proud of him. Pé a young guy, hardworking, resourceful, and very, very respectful. So Ọlọ́run àwọ̀ wọn. Sir, ẹ kú àbọ̀dé Mẹ́kà, sir. Thank you. Yes, sir. Kí wàá ní àdúrà yín fún ọlọ́jọ́ ti tò nípa ń ṣègbéyàwó. Yọ pé èmi ni chairman party yẹn. So mo ti ṣàdúrà fún wọn àlàáfíà, ẹ̀mí gígùn, àṣírí bíbò. So èdè sọ fún ẹ pé ìyàwó yẹn ó máa ní sùúrù. Ẹni wá fẹ́ dúró lé ọkàn, àìmọye ẹ̀gbin ló máa rí. Bó obìnrin ló bá ní sùúrù, irú àwọn màmá wa náà, wọ́n ní sùúrù lọ ṣe jèrè wá lé ọkọ wọn. So Ọlọ́run á dẹ̀ sọ wọn kalẹ̀, wọn ní yàpò. Ẹ ṣé gan sà.
bá mi ṣe bẹ̀ ní ibùjókòó ayọ̀ fún Ọlọ́run bá fún lọ́mọ alálùbáríkà àdúrà pọ̀ ò bọ̀ ní ṣókí àdúrà ń bẹ nínú mi bá máa gbàdúrà lé ẹ bá mi sọ fún pé mo nífẹ̀ẹ́ gan. aláyọ̀ máa mú sa Ọlọ́run ayé kó bí okùn àbíró omi àbíyè ẹgbẹ́ Ọlọ́run more blessing more happiness ibẹ̀ máa jẹ́ ibùjókòó fún lágbọ́ Ọlọ́run kò ní kúrò ń bẹ̀ lágbọ́ Ọlọ́run ilé àdúgbò kalẹ̀.